Dr. Dollar Entertainment. Waziri kankan ó ṣe rádaràda kò ṣí ojú ẹ kò la ojú ẹ kò ṣe kí ni kò ní break. Oya bébì àmì ní sálẹ̀ tó bá lè jù àmì ní sálẹ̀ yẹ tó bá lágídí àmì ní sálẹ̀ tó bá lè fi àmì ní sálẹ̀. Bébì tó bá lè jù àmì ní sálẹ̀ tó bá lágídí àmì ní sálẹ̀ tó bá lè fi àmì ní sálẹ̀. Sugar mom, sugar daddy, lollipop, lollipop. Send me credit, 10,000, credit Allah, 10 million, Yoko, Yoko Suna, Katapila, baby mama sita, Yoko, Yoko Suna, Katapila, baby mama sita. Shopping. Vodka, lobby. Amarama, she got it. She not star. Oh baby. Oh pakiripo. Sugar mom, sugar daddy, lollipop, poppy lolly, send me credit, 10,000, credit Allah, 10 million, Yoko, Yoko Suna, Katapila, baby mama sita, Yoko, Yoko Suna, Katapila, baby mama sita. Sọ nílẹ̀ káàbọ̀ sórí ètò yín ètò entertainment news náà ní pẹ̀lú ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ Lady D náà ni mo kí í káàbọ̀ fún tètò tèní ẹni ní last Tuesday ẹni ní ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù December nínú ọdún 2009 ní tó bá fi máa dọ̀la báyìí tá a bá máa fi máa wọ bóyá bíi 12 òru báyìí a máa kíra wá happy new year náà ni mo kẹ́yìn tèmi ẹ̀yin loved ones mi ẹ̀yin mọ́mọ́ mi ẹ̀yin bàbá mi mo kẹ́yìn happy new year torí àti mímọ̀ pa ti rọ́dún iná mi wá ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé mo kí wa pé a kú múra a kú gbóòórùn ọdún tuntun tó dẹ̀ máa bá wa láyé ló máa bá wa láàyè láyọ̀ àti àlàáfíà mo kí wa kú ọdún tuntun tá à ń wò lọ́ọ̀kan ó kú wákàtí péréte tí 2020 máa wọlé táwọn máa kíra wá happy new year a máa rọ ọdún yẹn láyọ̀ àti àlàáfíà mo kí í káàsán mo kí í káàbọ̀ special day lè ní ó ti wá bá mi lórí afẹ́fẹ́ special day lè ní so ìtẹ̀mẹ́ máa wọrí mo kó wá ní lóní rẹpẹtẹ fún ìgbádùn tìyín fún tọ̀sán tèní báwo ni ẹ̀yin tèmi báwo ni ọwọ́ iṣẹ́ lọ́dọ̀ tìyín mọ̀ pé àwọn kan wà tẹ́ pé máa wà lẹ́nu iṣẹ́ lénìí despite the fact pé bóyá àwọn ìjọba mi rò pé wọ́n fáwọn òṣìṣẹ́ gan ní off lénìí so àwọn èèyàn máa wà níbi iṣẹ́ báwo ni ṣọwọ́ ṣẹ́ ń yá ẹ̀yin tèmi lé lóní káràkátà báwo ni ṣáájẹ́ ń bugbájẹ ajẹ́tì ẹ̀ máa bugbájẹ ni àwọn kọ́sítọ́mù aṣọ ń wọlé ṣọ́nkó lóní kẹ̀tíkẹ̀tí olúwaṣeun
táànù ẹ̀dúró láéláé tó tún jẹ́ ká tún rí oṣù eléyìí ọdún eléyìí tó tún jẹ́ ká tún rí òpin ẹ̀ láyọ̀ àti àlàáfíà torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lájọ bẹ̀rẹ̀ January a fi yọ̀ wọ́n ṣùgbọ́n a fi gbéṣẹ́ Ọlọ́run ga ni àwọn ẹlòmíì tí ẹ̀wà tẹ́ pa àjọ sùn lánàá tí wọn ò jí sí ìmọ́lẹ̀ alààyè léni kó ṣe pé a fi yọ̀ wọ́n a fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni bẹ́ẹ̀ yóò náwó lọ́wọ́ bẹ́ẹ̀ yóò rówó ra chicken kíyàn ṣáà wà láyé kíyàn bá lọ sí Mobi tó wọ ẹni tí wọ́n hàn gẹ́sẹ̀ àbí tó hàn gọrùn ẹ̀ àbí tó hàn gapẹ̀ ìyẹn mọ̀ pé oore ńlá ni péyàn ti ẹ̀ wà láyé wà láàyè tíyàn mu gàárì ẹ̀ nínú yàrá ẹ̀ níkọ̀rọ̀ yàrá ẹ̀ kódà ó tó kíyàn yan Ọlọ́run pé Ọlọ́run ṣeun táànù ẹ̀ dúró láéláé lọ́wọ́ tó ní owó yẹn tó yẹ pé wọn ò rí owó fi ra ẹ̀mí wọn padà tó wò pé lónìí okú fẹ́ gbà má mú èèyàn wá lọ jẹ́ ká fún ẹ lówó tí kò á ní rárá òun ò gbowó òun àfi kó òun mú lọ ni ó jẹ́ pé a fi ń yọ̀ wọ́n a fi ń gbéṣẹ́ Ọlọ́run ga ni ipò Ọlọ́run ti ẹ̀ kà wá ó kà wá kó àwọn tó tún rí 31st eléyìí 2019 láyọ̀ àti àlàáfíà ó yẹ ká yan Ọlọ́run yẹn ká yìn lógo nítorí ẹ̀ náà ni èmi gan mú danceable song òní mo mú wá lóní rẹpẹtẹ bó tẹ̀ jẹ́ pé hip hop ni kò yẹ yín bẹ́yẹn a máa fẹsẹ̀ rájò lórí ètò fún tẹ̀lé mo kí káàbọ̀ lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí ṣe mi lórí ètò èmi máa ń láǹfààní sọ wẹ́bsáìtì wa fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan fún àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ wò wá ní ìgbà àkọ́kọ́ ẹ láǹfààní láti wà lórí wẹ́bsáìtì wa ní www.ibileradio.com ẹ wà lórí wẹ́bsáìtì wa ń bẹ̀ bákan náà dẹ̀ tún ní ẹ láǹfààní láti download TuneIn Radio lórí fóònù yín ẹ download TuneIn Radio ẹ kàn ra fi wá ṣe favourite yín ẹ dẹ̀ máa ní àǹfààní láti máa gbọ́ wa loud clear and direct lórí TuneIn bákan náà dẹ̀ tún ní ẹ láǹfààní láti wà lórí YouTube ẹ lọ sórí YouTube yín ẹ lọ search fún Ìbílẹ̀ Radio níbẹ̀ bákan náà dẹ̀ tún ní ẹ láǹfààní láti wà lórí Instagram Ìbílẹ̀_radio_tv_station_UK lórí Instagram bákan náà dẹ̀ tún ní lórí Twitter ẹ láǹfààní láti wo Ìbílẹ̀ Radio ń bẹ̀ bákan náà dẹ̀ tún ní láti Nàìjíríà Ìbílẹ̀ Radio tiwantiwa Ìbílẹ̀ Radio fan page gbogbo àwọn platform pápátá láti ṣí sílẹ̀ fún yín ẹ jẹ́ ká tún jọ ṣe business yẹn pọ̀ ní 2020 kó lè bá àdùn náà ni ẹ̀yin tèmi lórí ìpolówó ọjà ọdún eléyìí ti lọ àti ṣe bye sí torí mi mọ̀ pé àníkàngógó ṣọdún eléyìí tá à ń wò lọ́ọ̀kan yìí bí wọ́n bá kéréte tó kù tọ́dún yìí máa fi kẹ́sẹ̀ lẹ̀ kò ní jẹ́ ìbànújẹ́ fún wa lágbára Ọlọ́run ayọ̀lá máa fi ṣe tó bá di next year 2020 ẹ jẹ́ ká tún ṣe business yẹn together gbogbo ẹ̀yin tí wọ́n ń lé tí ẹ̀ ń gbé polówó ọjà yẹn jọ ṣe business yẹn kó tún dùn kí gbọ́ngbọ́n kan sí kò yẹ yín bẹ́ẹ̀ yẹn ẹgbẹ́ ìpolówó ọjà yín wá sí iléeṣẹ́ wa by January báyìí oríṣiríṣi incomes ẹ̀dá ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn 2019 yẹn òun ló ti dàbí ìpa pé aṣẹ́jú àlá yẹn ọdún yìí fasting is one of the fastest years I've ever seen tèmi máa ti ẹ̀rí rí ó fast ìgbàwó la ṣe December last year ta happy new year òun náà láti fẹ́ kí lálẹ́ òun náà nìyẹn bẹ́ẹ̀ ẹ pè wá sórí nọ́mbà wa sórí +44 742472 8743 +44 24 72 8743 ẹ pè wá sórí nọ́mbà wa lórí a máa fi anything tẹ́ bá fẹ́ bá wa sọ ẹ bèrè lórí ẹ dẹ̀ lè send WhatsApp message sórí nọ́mbà yẹn a máa dá yín lò lẹ́sẹ̀kẹsẹ̀ bákan náà dẹ̀ tí tẹ́ bá ní nǹkan méjì tàbí mẹ́ta tẹ́ bá fẹ́ bẹ̀ mí ọmọ yín náà sọ lè dídì ẹ pè mí sórí nọ́mbà mi sórí 080 29 04 1065 ẹ pè mí sórí nọ́mbà mi máa dá yín lò nǹkan tí ẹ bá fẹ́ bá mi sọ bí ẹ fẹ́ bí mi ní ìbéèrè ni ẹ pè mí sórí nọ́mbà yẹn ẹ̀yin tèmi kí tó wá bọ́ ságbá mi ètò fún tẹ̀lé ayé ká fẹsẹ̀ rájò díẹ̀ náà tí n bá padà dé lónìí rẹpẹtẹ gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ tá a lò kọjá mò ń bọ̀ ọ̀nà ẹ jẹ́ ká gbórin díẹ̀. What have we do to get your love? Girl, I don't give you all I got, but it's not enough for you. Say you find me got a pot of love. Now what you say I don't be getting enough of you. Yeah, waiting me down, nothing I can't do for my baby, my baby.
Anytime when you need me, come through. My shawty, wallet. Waiting to die, nothing I can't do. My baby, my shawty, oh, my baby, say you there for me. As I there for you. Baby, say you there for me. As I there for you. Yeah, waiting me down, nothing I can't do. My baby. Anytime when you need me, come through. My shawty, wallet. Waiting me down, nothing I can't do. My baby. My shawty, my baby. What you wanna do, girl? Where you wanna go? Cause anywhere you go, girl, I go follow, girl. Cause I like the way you back it up, the way you go down the one. That's the reason they be hating on you. Baby, you the baddest. Step on the dance floor and show you madness. I'll be a king, you be Maria Ernest. Shut up, like you can't get me, why the flowers? Baby, say you there for me. As I there for you. Baby, say you there for me. As I there for you. Boy, there. Mẹ́ka àbọ̀ padà sórí ètò yín ètò entertainment news náà ni pẹ́lọ́mọ́ yín ọ̀rẹ́ yín special entertainment news ní tèmi jẹ́ torí pé ó jẹ́ akáparí gbogbo special one lélẹ́yìí ó náà mo kí káàbọ̀ padà sórí ètò yín ètò entertainment news pẹ́lọ́mọ́ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ Lady Dee náà ni mo kí káàbọ̀ padà pẹ́lú orin Joeboy baby ọ̀nà pé title yẹn ó náà mo fi kí káàbọ̀ padà fún ètò lórí ètò tèmi ṣùgbọ́n kí tó tẹ̀síwájú lórí ètò ṣẹ́gun kí tó lọ lẹ́kùn sọ pé tí n bá padà dé máma jáìntì lónìí rẹpẹtẹ fún àwọn news tí mo mú wá fún tọjọ́ tèmi kí tó tẹ̀síwájú ẹjẹ sáré fàṣẹ pé kí àwọn mọ́mì mi dáadáa àwọn mọ́mì wọ́n dúró tì mí throughout 2019 ni thank you so much special thank you so much to my mummies àwọn mọ́mì mi nìyẹn mo ti ń rọwọ́ wọn òjọ̀kọ̀ mọ́mì mi ọmọlọ́lá wọn ní happy new year in advance Lady Dee happy new year in advance to you too ma happy new year ma torí mi ò ní lè kí yín ní 12 yẹn happy new year mọ́mì mi wá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àtàyè ọ̀rọ̀ tí mo sì rí mọ́mì mi Àbẹ̀kẹ́ Kọ́ìndé my lovely mommy mi dáadáa mommy mi ní a kú ọdún o Lady Dee àṣeṣe mi mommy mi ẹ máa pẹ́ fún mi ẹ̀yin màmá yìí ẹ máa múnú mi dùn ẹ máa pẹ́ fún mi ikú ò ní gbà yín lọ́wọ́ mi lágbára Ọlọ́run iṣu ọmọ àdẹ jìnnà fún yín jẹ lágbára Ọlọ́run àtún máa jọ ṣe 2020 mi ẹ̀yin èèyàn ẹ jẹ́ wá padà sórí ètò gangan fún àwọn program tí mo mú wá fún tọjọ́ tèmi àkọ́kọ́ news tí mo àkọ́kọ́ fi bẹ̀rẹ̀ lénìí òní nípa Nigerian comedian kan àjẹbọ òun àti ìyàwó àwọn àti ìyàwó wọn wọ́n welcome bouncing baby girl a few months a year and a month some months after tó ṣègbéyàwó torí tá a bá wà àwọn couples ní dáadáa 2018 òun náà ṣègbéyàwó àjẹbọ fúnra ara wọn ganan wá ní orí Instagram ní ọ̀nà wá sórí Instagram ní December tá a wà tó parí lọ náà ni ọ̀nà wá sórí Instagram láti wá fi ẹ̀mí ìdùnnú wọn hàn fún àwọn fans wọn ṣé wọn pé àwọn celebrity yìí bóyá wọ́n ṣègbéyàwó ni àbọ̀n bímọ àbọ̀n sílẹ̀ àbọ̀n ra mọ́tò kálukú máa ń sáré wá sórí Instagram láti wá fi ẹ̀mí ìdùnnú ẹ̀ hàn pé ẹ̀yin fans mi o ẹ tún wo tọ́lọ̀ ń ṣe fún mi bẹ́ẹ̀ náà l'Àjẹbọ ṣe wọ́n wá sórí Instagram wọn wọ́n ya fọ́tò pẹ̀lú ọmọ wọn ìkókó yìí wọ́n ṣe nígbà ìpọ́n fẹ́ kì í sọmọ yìí ní orí Instagram wọ́n wá kọ ọ̀rọ̀ sábẹ́ láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ ìyàwó wọn èyìnbó náà fi kọ́ èyìnbó náà má fi ká wọ́n kọ síbẹ̀ pé
God has done so much for us. We cannot tell it all. And the journey of fatherhood has been super amazing with my ride or die. Because she calling it. This is the best Christmas gift we could ever ask for. And our bunch of joy, daddy's girl. I saw with my 2 eyes the entering birth process, and I stood confident in the fact that the host of angels were in the room. God praised. Toshe kosi be kí Ajẹbọ láti lè ṣe wá ń bíbá pé congratulations to you Ajẹbọ. Ọlọ́run á wọ ọmọ yìí, Ọlọ́run á dá sí, á tó wa, á jù wá lọ lágbára Ọlọ́run. Ẹ̀yin tí méjì mẹ́rin kúrò ń bẹ̀, ẹ jẹ́ kí n tún fún yín ní another news nípa Nollywood actor kan, Nollywood actor only ní politician dẹ̀ tó ni wọ́n pẹ̀lú mọ́sọ̀rọ̀ nípa Desmond Elliot. Àwọn àtìyàwó wọn celebrate 16 years wedding anniversary ní on the 26th of December. Ọbásanjọ́ Boxing Day gangan ó làwọn couples yìí wọ́n celebrate wedding anniversary wọn. Desmond Elliot nínú wọn wá síta lórí Instagram láti wá fi ẹ̀mí ìfẹ́ hàn àti ẹ̀mí ìdùnnú sí ìyàwó wọn. Kọ síbẹ̀ ìbọn làwọn náà fi kọ́, ìbọn ni màá fi kà. Wọ́n kọ síbẹ̀ pé my bami wá ní 16 years and still counting. Thanks for being my friend. Love you always. Happy anniversary to us. Tó ṣe kọ síbẹ̀ nìyẹn. Àwọn náà láti lè ṣe àwọn bíbá wa kí wọn pé happy anniversary to you brother Desmond. 16 years no be rice and beans. Kò easy. Ọlọ́run tó jẹ́ kẹ́ ṣe 16 yìí á jẹ́ kẹ́ ṣe àmọye ọdún lágbára Ọlọ́run. Ẹ̀yin ṣe mẹ́jẹ mẹ́rin kúrò lórí yẹn. Ẹ jẹ́ kí n tún fún yín ní another news nípa Big Brother housemate 2019. Àwọn kan nínú Big Brother tó ń ṣe kọjá ní kòpẹ́kòpẹ́ tábà ní kàwó dáadáa bóyá bí oṣù méjì síwájú náà parí Big Brother yẹn náà parí ẹ̀. Àwọn méjèèjì yìí àti inú house òun náà ti bẹ̀rẹ̀ relationship wọn díẹ̀díẹ̀. Mo sọ̀rọ̀ nípa Gideon àti Keffi. Àwọn méjèèjì wọ́n ti wà engage nísìnyí. Àwọn tábà wo Big Brother Naija máa mọ ẹni tí mo sọ yìí. Keffi ó jẹ́ ọlọ́pàá agbègbè, ọlọ́pàá ìgbèríko ní ìlú Òyìnbó. Kò ṣe pé FBI ni ṣùgbọ́n ọlọ́pàá ni ní ìlú Òyìnbó. Òun àti Gideon ti postpone sí ẹni yìí. Ìyàwó náà dẹ̀ ti ṣe yes I do. Nínú picture tí Keffi fi síta, ó fi síta ibi tó ti dé fada, wọ́n dé fìlà fada kérésì. Àwọn méjèèjì ìyàwó ó wá kọ wájú, ọkọ kọ ẹ̀yìn. Ìyàwó wá mú nóòtì kan kékeré dání, ó ní I said yes. Tó ṣe kọ síbẹ̀ nìyẹn. Nínú ọ̀rọ̀ tó wá kọ sábẹ́ wọn wá kọ síbẹ̀ pé oh I got the best Christmas gift ever. Pé àwọn gba the best one ever. Tó ṣe kọ síbẹ̀ náà nìyẹn. Congratulations to you Gideon and Keffi. Ọlọ́run á jẹ́ kí èrò yín kó wá sí ìmúṣẹ. Tó rán gbà ní èrò ni propose close to wedding ni ṣùgbọ́n Ọlọ́run á jẹ́ kí èrò náà kó wá sí ìmúṣẹ lágbára Ọlọ́run. Congratulations to you both. Ẹ̀yin ṣe méjì mẹ́rin kúrò lórí yẹn. Ẹ jẹ́ kí n tún fún yín ní another news nípa Nigerian musician Abolore Kande tí gbogbo wa mọ̀ sí Nice. Àwọn àti baby mama wọn kan wọ́n ṣe ìgbéyàwó second time tí gbogbo wa bá mọ̀ àwọn tá bá mọ̀ ìtàn Nice dáadáa. A máa mọ̀ pé wọ́n ṣe ìgbéyàwó kan ní 2009. Àwọn àti Tony àwọn náà jọ ṣe ìgbéyàwó kan pẹ̀lú ara wọn nígbà náà ní 2009. Tó dẹ̀ bí ọmọkùnrin gan together. Zion lórúkọ ọmọ yìí, ọmọkùnrin kan together wọ́n bí pẹ̀lú ara wọn. Kó tó Yorùbá máa ní ìjàdé lórí dòwe kó tó wá di pé wọ́n fira wọn sílẹ̀. Ṣùgbọ́n Nice wọ́n tún ti ṣe ìgbéyàwó èmi pẹ̀lú second another baby mama wọn Súnkànmí Àjàlá wọn lórúkọ ẹni. Wọ́n ti bí ọmọ obìnrin fúnra wọn, wọ́n ti bí ọmọ obìnrin kan fúnra wọn. Àwọn méjèèjì wọ́n ṣe ìgbéyàwó. Wọ́n kọ́kọ́ ṣe traditional wedding wọn tabaníkà wò bóyá bí on the 26 òun ló máa bọ́ sí òun náà ṣe traditional wedding àti court wedding náà ṣe. Ṣùgbọ́n white wedding wọn gangan wáyé ní àná
white wedding wọ́n wáyé lánàá àwọn èèyàn dẹ̀ wà ní wedding yẹn ara àwọn groomsman gan ni Reminisce wà lára àwọn groomsman kódà King K1 àwọn náà fi orin dá àwọn èèyàn lọ́lá àwọn náà láti lè ṣe àwọn wọn gbàdúrà pé ẹ̀yàwó ò ní mọ ẹni lágbára Ọlọ́run Ọlọ́run tó ti so yín pọ̀ èṣù àtẹ̀ṣẹ̀ kò ní tú yín ká lágbára Ọlọ́run ẹni tẹ méjì ká tó gbórin díẹ̀ náà tí ń bá padà dé màá tún ṣẹ̀síwájú fún àwọn oníṣòwò mú wá fún ọjọ́ tẹ̀lé ẹ yẹ ká gbórin díẹ̀ náà ń padà bọ̀. Káàbọ̀ padà sórí náà ni pẹ̀lú ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ Lady Dee náà ni mo kí káàbọ̀ padà ilé tí màá tún fi tẹ̀síwájú náà ni ó nípa one of our own popular Nigerian DJ and producer olórin náà dẹ̀ tún lè ní pẹ̀lú DJ Cuppy ẹni ọmọ Ọ̀tẹ́dọ́lá ni ọmọ Ọ̀fẹ́ Olúwa Ọ̀tẹ́dọ́lá wọn gangan lórúkọ wọn àti ìṣebẹ̀bẹ̀ wọn surprise manager wọn Elizabeth pẹ̀lú owó tó ń gbé sínú freezer lówó ìwà lọ́jọ́ Christmas gangan 500,000 naira cash ọ̀nà fi surprise manager wọn. Ó hàn nínú fídíò tí DJ yìí fi síta wípé àwọn àti manager wọn yìí àti ẹnìkan wọ́n wà ní dining table wọ́n jẹ lunch ọ̀nà ní kí manager yìí Elizabeth wọ́n ní kan lọ sí fridge ìgbà tó ń dẹ̀ sí fridge tán wọ́n wá bá 500,000 níbẹ̀ wọ́n náà wọ́n fún wọn fún pé wọ́n ṣe dáadáa
wọ́n náà wọ́n wà inspired nípa nǹkan tí Cardi B tó ṣe fún ọkọ ẹ̀ nínú ọ̀rọ̀ tí DJ Cuppy tó fi síta. Wọ́n kọ síbẹ̀ pé surprised my DJ 500,000 naira cold cash for Christmas. Be inspiration tó ṣe kọ síbẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Àwọn náà láti lè ṣe one by one kí manager DJ Cuppy pé congratulations to you Aunty Elizabeth and more blessing to you Aunty DJ Cuppy ìpè Ọlọ́run á jẹ́ kẹ́ tún lè máa ṣe ju eléyìí lọ lágbára Ọlọ́run. Ẹni tí mẹ́nu kúrò ń bẹ̀ yẹn ẹ jẹ́ kí n tún fún yín ní list tó wá nínú First Magazine àwọn 10 highest paid entertainer for 2019. Mo máa ń múrò yìí wá ọdọọdún náà ni nípa àwọn tó gbowó jù nínú entertainer bóyá àrí àwọn kọrin ni o àbí wọ́n jó ni o àwọn tó top bọ́kọ kí ṣe ti Nàìjíríà òun lélẹ́yìí tìlú èyìnbó òun ni eléyìí òun ló top ẹni yìí òun ló top fún ìgbà kejì ní ọdún 5 2019 òun ló tún ṣe ẹni àkọ́kọ́ tó list tó first àwọn tó ní owó tó jù lọ tí ó ń gbowó tó jù lọ nínú entertainment. DJ Taylor Swift ó wà nínú number 1 pẹ̀lú $185 million òun ni Taylor Swift òun ni ó worth. Kanye West òun ló tẹ̀lé àmọ́ worth $150 million òun ni Kanye West ti worst. Ẹni tó tẹ̀lé ẹni kẹta Ed Sheeran òun ló jẹ́ ẹni kẹta ṣùgbọ́n iye owó tí wọ́n mú review lẹ̀. Àwọn The Eagles àwọn náà jẹ́ ẹni kẹrin àwọn wà bẹ́ẹ̀ pẹ̀lú $100 million òun ni wọ́n fi ń gbé ipò kẹrin. $84 million òun làwọn ní ìpamọ́. Jay-Z àwọn náà jẹ́ ẹni kẹfà àwọn jẹ́ ẹni kẹfà pẹ̀lú $180 million òun náà ní ìpamọ́. Beyonce dẹ̀ tẹ̀lé ọkọ ẹ̀ Jay-Z 81 òun náà ni wọ́n kọ síta pé ní Beyonce worth ẹni tó wà ní ipò kẹjọ òun ni Drake mo kọ iye tó worth síbẹ̀ ṣùgbọ́n àwọn náà wà ní ipò kẹjọ. Ẹni tó wà ní ipò kẹsàn-án Diddy Puff Daddy òun ló wà ní ipò kẹsàn-án pẹ̀lú $7 million òun ni Diddy worth. Group làwọn ẹni yìí ṣùgbọ́n gbogbo wọn lápapọ̀ wọ́n tí wọ́n bá kó gbogbo wọn jọ Metallica òun ló wà ní àwọn náà wà ní ipò kẹwàá àwọn náà wà ń bẹ pẹ̀lú $68.5 million òun ni wọ́n worth tó ṣe wà nìyẹn lórí Fox list of 10 highest paid entertainer in 2019 tó ṣe wà nìyẹn. Ti mẹ́jẹ mú ẹnu kúrò ń bẹ̀ ẹ jẹ́ tó fún yín ní news mi nípa Nigerian singer Kcee òun àti ẹ̀gbọ́n òun àgbà E-Money wọ́n ṣe bẹbẹ ní àná ọ̀sẹ̀ tá a lò kọjá yìí. Àwọn méjèèjì wọ́n pawọ́pọ̀ láti kọ́ mansion kan sí ìlú wọn ní Anambra. Ẹ̀yin tèmi wọ́n ní tí wọ́n bá wo àgbàyanu lé fìlà ṣíbọ́ mi ò mọ̀ bóyá ilé ni kí n pè bẹ̀yẹn ni àbí estate àbí mini estate àbí city because ibẹ̀ yẹn tóbi. Nínú fídíò tí Kcee fi síta ó hàn pé ilé yẹn white and gold òun náà ṣe wọ́n dẹ̀ ṣe gate ẹ̀ ní black nínú fídíò bó tẹ̀ já lẹ́ni fídíò yẹn ṣùgbọ́n mo wò dáadáa. Èké ni iṣẹ́ mi mo wò dáadáa pé ilé owó nínú ọ̀rọ̀ tí Kcee wá kọ síta wọ́n kọ síbẹ̀ pé see what AJ Boys did in Yuli tó ṣe kọ́ nìyẹn wọ́n ní Christmas gift to myself God I give you praise tó ṣe kọ́ síbẹ̀ náà nìyẹn pé àwọn fún Ọlọ́run ní gbogbo òyìn àti ọpẹ́ ọdún náà la lè dá gbogbo òyìn àti ọpẹ́ lọ torí àìmọye èèyàn ló plan láti kọ́lé bẹ́ẹ̀ yẹn ẹlòmíì máa gbé lérò ni kò dẹ̀ ní wá sí ìmúṣẹ wọ́n ti ẹ̀ gbá ó ti ẹ̀ wá sí ìmúṣẹ congratulations to you congratulations to Kcee and E-Money ilé tí wọ́n kọ́ yẹn. Ẹ̀yin ṣe mẹ́nu kúrò bẹ́ẹ̀ jẹ́ kí n tún fún yín ní another news nípa Nollywood actress kan Nollywood actress yìí Mercy Johnson àwọn àti ọkọ wọn
wọ́n review síta wọ́n sọ síta pé àwọn were expect ọmọ wọn ìkẹrin tàbá wo dáadáa wa tàbá máa ń follow àwọn celebrity àmọ́ mọ̀ pé àwọn méjèèjì ọkọ àtìyàwó wọn ti ní ọmọ mẹ́ta nílẹ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n nísìnyí wọ́n ti sọ síta pé àwọn tó ti expect ọmọ àwọn kẹrin nínú ọ̀rọ̀ tí Mercy Johnson kọ wọ́n fi fọ́tò kan síta àwọn àtọkọ wọn jọ jókòó wọ́n mú scan bọ AD scan òní tí ó ti ṣú ọmọ yẹn nínú ìyẹ́ wọ́n mú dání Mercy Johnson wá kọ ọ̀rọ̀ sísàlẹ̀ ẹ̀yin ìbọn náà fi kọ́ ìbọn náà máa fi ká wọ́n kọ síbẹ̀ pé we are having a baby. I've always wanted 4 kids, always. However, after 3 kids, I thought I have retired from the baby making business. So a while back, we find out we have another baby on the way. I cannot explain the joy and peace expecting our new baby has brought, or the cave for food that have followed. I get so emotional easily, and in fact right now I've started crying from my joy again. What is not way I'm sharing this family for life. When hugging on since day, growing with family. When and I we always show all love. I love you all. Honey, baby Okoji. Honey, baby Okoji 2020. Getting ready. God bless you all. So she continue ọ̀rọ̀ wọn ni pé Ọlọ́run á bless kálukú kárí. Àwọn náà láti lè ṣe wá bíbá wa kí Mercy Johnson ìpè àsọkalẹ̀ àǹfààní tó di wọ́ọ̀dì sẹ̀sílú náà Ọlọ́run á bá wa sọ wọ́n kalẹ̀ láyọ̀ àti àlàáfíà àti Mercy Johnson ọmọ kẹrin tí ẹ expect yìí kò ní jẹ́ ìyá Rinsa kò dẹ̀ ní jẹ́ bàbá Rinsa lágbára Ọlọ́run àwọn tó dẹ̀ wà ńlẹ̀ tó jẹ́ bíi ẹ̀gbọ́n fún Ọlọ́run á wo gbogbo wọn Ọlọ́run á dá wọn sí lágbára Ọlọ́run ẹ̀yin tẹ́ mẹ́jẹ mẹ́nu kúrò gbẹ̀jẹ̀ kí n tún fún yín ní another news nípa Nigerian singer yìí èmi máa sọ pé Nigerian singer yìí ó ní a very good event mo sọ̀rọ̀ nípa David Adeleke tí wàá mọ̀ sí Davido ṣe bẹ̀bẹ̀ ní concert wọn tó hold ní on the 27th of December ọjọ́ kejì ọjọ́ Boxing Day ó ní Davido hold concert yìí ó dẹ̀ fún èèyàn méjì àwọn olóríire méjì ọkùnrin kan obìnrin kan ní 1 million naira each ní orí stage àkọ́kọ́ wọ́n kọ́kọ́ pè obìnrin kan síta wọ́n kọ́kọ́ pè ọkùnrin kan síta wọ́n fún ní 1 million naira inú ọkùnrin yìí dùn ó dùn gan inú ẹni yìí dùn nígbà tí wọ́n wá ṣe ìyẹn tán létà àwọn tí wá kó obìnrin míì wá sórí stage wọ́n ti wá fún òun náà ní 1 million naira ó jẹ́ 2 million naira tí Davido tí ó ná fún àwọn fans fún àwọn lucky winners yìí àwọn kí Davido pé ẹ kú iṣẹ́ takuntakun àìmọye èèyàn ló ní ṣe kò dàbí èbú o mo kàn sọ ni wọ́n ní ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́nì kejì ẹ nínú ọ̀rọ̀ tí Davido tiẹ̀ sọ síta wọ́n kọ síbẹ̀ pé wọ́n sọ ní orí stage yẹn pé we lift by raising others wọ́n ní èèyàn á lọ sókè nígbà tó bá ń ran àwọn ẹlòmíì lọ́wọ́ tí Davido ṣe sọ nìyẹn wípé ìwọ̀nba kékeré tá a bá ní tí a bá fi ran ara wa lọ́wọ́ kódà ayé àdúgbò fún ti onílé ti àlejò congratulations to them and God bless Davido more and more bó ti ṣe pé wọ́n ti wà ní ìlú Ghana báyìí tó tún ṣe another concert ń bẹ̀ bẹ́lẹ̀ tí mò ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ wọ́n ní ó dà pé wọ́n jí aago Davido lọ áódùn mí wọ́n níbi tó ti ń há owó fáwọn èèyàn wọ́n ní mò mẹ́ni tó jágo mọ́ wọn lọ́wọ́ any which way Ọlọ́run á túbọ̀ máa bless yín ẹni tó bá ti ń fún ni ọwọ́ ò kì í lọ sílẹ̀ ọwọ́ yìí ò ní lọlẹ̀
lágbára Ọlọ́run ẹ̀yin ṣe méjì ká tún gbórin díẹ̀ náà tí ń bá padà dé máa tún tẹ̀síwájú fún àwọn news mo mú wá fún tọjọ́ tèmi ẹ jẹ́ ká gbórin díẹ̀ náà ó padà bọ̀. káàbọ̀ padà sórí ìsọyìn ètò àti message náà ni ẹnìdíjì náà ni mo kí káàbọ̀ padà ẹ̀kọ́ lẹ́lẹ́kan ni mo sọ̀rọ̀ nípa Davido tó ṣe concert ní on the 27 àwọn oníkọ́kọ́ náà wá ṣe concert fún December yìí àwọn èèyàn pọ̀ Wizkid gọ́gọ́ àwọn gọ́gọ́ náà kọ́kọ́ sí ajẹ́ kọ́kọ́ sí ojú concert yẹn àwọn ṣe concert wọn ní on the 26th of December làwọn shut down Èkó followed by Davido tó ṣe tiwọn ní on the 27 báà náà ni two bàbá wọn náà ṣe tiwọn lọ́ọ̀ ní 28 Future wá shut down ní on the 29 Future tí mo sọ American singer American rapper ni wọ́n wá sí ìlú Ghana àwọn náà shut down bákan náà dẹ̀ tún ní àwọn Malians Naira Marley àwọn wá ṣe tiwọn ní àná ẹ̀yin tèmi àwọn Malians wọ́n yapa síbẹ̀ mo sọ pé wọ́n yapa Yaski sí ibẹ̀ ní àná láti darapọ̀ mọ́ Naira Marley fún show wọn tó ń ṣe. Congratulations to all our celebrities tó hold concert fún òpin ọdún. ẹ̀yin ṣe mẹ́nu kúrò ń bẹ̀jẹ̀ kí n tún fún yín ní another news nípa Nollywood actor Nollywood actor oní dádì rí mo sọ̀rọ̀ nípa Richard Mofe-Damijo tó gbámù sí RMD dádì àwọn àti Jumobi wọ́n celebrate 19 years wedding anniversary wọn ní on the 29th of December 29 ìjẹta wọ́n celebrate 19 years nínú ọ̀rọ̀ tí dáàdi kọ síta àwọn àti ìyàwó wọn kọ síbẹ̀ pé 19 years and still counting 19 years and count wọ́n ní and you still have me laugh and loving every moment we share my Abike
thank you sweetie tó ṣe kọ́ síbẹ̀ ni thank you sweetie ó wà romantic congratulations to you daddy congratulations to you both sir ẹ̀mí tó jẹ́ kẹ́ ṣe 19 yìí ọdún lágbára Ọlọ́run ẹ̀yin ṣe méjì mẹ́nu kúrò lórí yẹn ẹ jẹ́ tí fún iná news nípa Nollywood actor ọ̀nà lẹ́ni yìí mo sọ̀rọ̀ nípa Ẹniọlá Ọláníyan Ẹniọlá Ọláníyan ẹni yìí wọ́n gba oyè degree wọ́n bag degree nínú PhD nǹkan tó lọ study gangan ó ní meteorology and climate science ẹ̀yin tèmi ẹ má bínú weather ni weather ló ń jẹ́ kí ọ̀nà fún mi máa rí bẹ́ẹ̀ yẹn jọ ẹ má bínú sí mi meteorology and climate in science òun ni wọ́n ti gba ní Federal University of Technology tó wà ní Àkúrẹ́ tí àdàpẹ̀ ń jẹ́ FUTA Nollywood actor yìí wọ́n wá sórí Instagram láti wẹ́ share fọ́tò wọn síta àti ìdùnnú wọn síta fún àwọn fans wọn nínú ọ̀rọ̀ tí wọ́n wá kọ sí abẹ́ bí wọ́n ṣe ń ṣe convocation náà ti ya fọ́tò yìí wọ́n wá kọ ọ̀rọ̀ sábẹ́ fọ́tò yẹn wọ́n ní thank his grace PhD done and dusted tó ṣe kọ síbẹ̀ ni congratulations to you Nollywood actor Ẹniọlá Ọláníyan bó tẹ́ bó dájú yóò ṣe fíìmù mọ́ tààràtààrà ṣùgbọ́n Nollywood actor òní wọn congratulations to you sir once again Ọlọ́run á jẹ́ kí ẹ tún lè gba ìmọ̀ tó tún jù yẹn lọ lágbára Ọlọ́run ẹ̀yin tẹ́ mẹ́jẹ mẹ́rin kúrò lórí yẹn ẹ jẹ́ kí fún yín ní another news nípa Nollywood actor and actor òní dádì yìí mo mọ̀rọ̀ wọn wá sí orí afẹ́fẹ́ nígbà tí bàbá yìí tó ń ṣàìsàn Yorùbá ní àìsàn ìyẹn orí tó lọ́jọ́ ṣe mo sọ̀rọ̀ nípa Samuel Akínpẹ̀lú tí wọ́n mọ̀ sí Alábíyẹ̀lò bàbá yìí sì jáde láyé wọ́n jáde láyé ní on the 22nd of December ní ilé wọn tó wà ní Ìkòròdú ní ìlú Èkó bàbá yìí wọ́n ti ń ṣàìsàn nígbà tí ó ṣe pé ìyàwó wọn gbà yẹn kò pẹ́ tí ìyàwó wọn ṣaláìsí ní March ó ní bàbá yìí ti ní ti bá àìsàn stroke wọ́n ti ń bàjà láti gbà yẹn ṣe pé mo sọ nígbà yẹn lọ́hùn-ún wípé màmá àdúrà evangelist mother Esther Ajayi JP mo ní wọ́n fún dádì yìí wọ́n fún wọn ní 10 million naira fún treatment wọn nígbà yẹn lọ́hùn-ún ní April mo sọ lórí ètò yìí ṣùgbọ́n bàbá Alábíyẹ̀lò wọ́n jáde láyé ní early hour náà the 22nd wọ́n ní bàbá yìí jáde láyé kọ́lọ́run kó tẹ̀lé fún ènìyàn rẹ̀ kọ́lọ́run kó dúró tì wọ́n àwọn mọ̀lẹ́bí wọn àwọn èèyàn wọn bàbá yìí mo sọ lẹ́ẹ̀kan mo ní author ni wọ́n mo ní actor dẹ̀tún ni wọ́n àwọn tábà máa ń kọ ìwé Yorùbá dáadáa tábà máa ń kàwé Yorùbá dáadáa tábà nífẹ̀ẹ́ sí ìwé Yorùbá bàbá yìí àwọn náà kọ ìwé abọ́kọkú àwọn náà kọ ìwé yẹn síta nígbà náà lọ́hùn-ún bàbá ti di wọ́n sì lọ síbi tí àgbáre báyìí kọ́lọ́run kó dúró ti àwọn mọ̀lẹ́bí kó dẹ̀ dúró ti àwọn ọmọ àbí àwọn fámìlì tó bá sílẹ̀ Ọlọ́run iwájú wọn ò ní bàjẹ́ ẹ̀yin tó fi sílẹ̀ náà ò ní dàrú lágbára Ọlọ́run ẹ̀yin tèmi ká tún gbọ́ orin díẹ̀ tí n bá padà dé máa já yín sí lónìí rẹpẹtẹ fún àwọn celebrity tó ṣe ọjọ́ ìbí láàrin ọ̀sẹ̀ tá a lò kọjá lọ sọ́hún mú bọ̀ náà ẹ jẹ́ ká gbọ́ orin díẹ̀. It's Young John, the wicked producer. You understand? Hello baby, how do you do? Show my family, let me see. I don't mind, why shall I shine? Show my family, let me see. Come on baby, I know you want it. Don't need to know about your ex-boyfriend. I'm sorry, Je m'appelle baby, c'est mon job, ma losa. If you no get money, alone, no master. Ijo, pakurumo, the wicked producer, like in the mall. Timati, Prokodomo, the baby, alaja, ulodo, yama.
money, baby, baby, baby. Hello, baby, how do you do? Show my family, oh, yeah, me see. I don't mind, why shall I shine? Show my family, yeah, me see. Super, come on, baby, I know you want it. You need to know about your ex-boyfriend. I'm sorry, yeah. Let them know say somebody do. Let them know say I'm not for sale. I do that young boss like you. And you know be my area father, but you must fight for me. Hello, recruit. Hello, baby, how do you do? Show my family, oh, yeah, me see. I don't mind, why shall I shine? Show my family, yeah, me see. Super, and I'm on a lady. Oh, sure. You need to know about my one night stand. Sorry, yeah. I know I'm crashed so solely so, and I know the only one time I go stand by. ẹ tèmi ẹ káàbọ̀ padà sórí ètò yín ètò entertainment náà ní pẹ̀lú ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ Lady Dee náà ni mo kí káàbọ̀ padà pẹ̀lú orin Kiss Daniel, Ricardo Banks àti Tiwa àwọn náà kọrin yẹn Hello Babe òun náà pé title Hello òun náà pé òun mo fi kí káàbọ̀ padà ṣùgbọ́n tó tẹ̀síwájú lórí àwọn èèyàn ọjọ́ bí láàrin ọ̀sẹ̀ tá a lò kọjá lọ sọ́hun sáré fásitì kí àwọn dádì mi àwọn mummies mi mo ti rọ́wọ́ wọn tó ṣe wọlé lọ́lọ́kan òjọ̀kan àkọ́kọ́ mo kọ́kọ́ rí ọwọ́ colleague mi my brother my daddy my uncle Alpha Abdulaziz wọ́n ní nice one my dearly colleague compliment o in advance o ẹ ṣé gan èmi gan fi o yẹn sí thank you so much sir báwo ni ìlú Cairo ṣé òtútù yín ọ̀pọ̀ abayín lára mu lágbára Ọlọ́run bákan náà dẹ̀ tí mo ti rí ọwọ́ mọ́mì mi Ọmọlọ́lá wọ́n ní congratulations to all our celebrities ẹ ṣé gan mà mo rí ọwọ́ yín mọ́mì mi bákan náà dẹ̀ tí mo ti rí ọwọ́ ó dẹ̀ pé dádì mi àbí mọ́mì mi Tẹ́mi ológun ara dẹ̀ pé bóyá dádì mi ni àmọ́ any which way ẹ ṣé gan sa ẹ ṣé gan mà mo rí ọwọ́ yín wọ́n ní may his soul rest in peace amen dádì wa Alábí Yellow òun ni wọ́n sọ yẹn ẹ ṣé gan mo rí ọwọ́ yín sà mo rí ọwọ́ yín mà kí tó lọ́lẹ́ẹ̀kan mo sọ pé tí n bá padà dé máa já sí lórí àwọn celebrity tó ṣe láàrin ọ̀sẹ̀ tá lò kọjá lọ sọ́hun ẹni àkọ́kọ́ American singer songwriter and actress òun náà ni Jojo òun ni orúkọ wọn celebrate birthday wọn ní on the 20 of December òun náà celebrate birthday wọn ọjọ́ yẹn gangan náà pé 29 years of age bákan náà dẹ̀ tí mo ti rí Nigerian musician, music video director, filmmaker and cinematography òun náà lẹ́ni Clarence Peter òun lórúkọ wọn okay ẹ ṣé gan mà mo ti rí ọwọ́ yín wọ́n ní I'm a woman ẹ ṣé gan mọ́mì mi ẹ ṣé gan mà mi God bless you ma akọọdún mọ́mì mi ẹ ṣé mo rí ọwọ́ yín Clarence Peter àwọn celebrate birthday wọn ní on the 20 of December happy birthday to him bákan náà dẹ̀ tí ni mo ti rí ọwọ́ Nigerian singer and songwriter kan náà àwọn náà ṣọjọ́ ìbí Ṣeéṣeì wọ́n ṣọjọ́ ìbí 21st of December òní birthday Ṣeéṣeì happy birthday to you bákan náà dẹ̀ tí mo ti rí Nigerian actress producer director and mommy never grow old mommy always look 16 happy birthday to you ma mommy Ìyábọ̀ Òjó birthday to you ma mama celebrate birthday wọn on the 21st ọ̀nà pé 42 happy birthday to you ma ìgbà ọdún kan lágbára Ọlọ́run ọjọ́ bí wọn yìí ó dùn gbogbo kan sí kódà àwọn celebrate ẹ̀ gan lórí social media ó ti ẹ̀ jẹ́ ìgbà kan àwọn kan tún fi owó kọ boss lady fún wọn ìgbà yẹn ni mo pé ó mà dá kíyàn mọ̀ yàn owó dá lára happy birthday to you once again ma bákan náà dẹ̀ tí mo ti rí American actor film producer kan náà Samuel L. Jackson àwọn tábà máa wo fíìmù òyìnbó dáadáa sí
ìwé òyìnbó amamẹni tó ń jẹ́ Samuel L. Jackson ẹni mo ṣe fíìmù tààràtààrà mo ṣe fíìmù Name It òun ni wọ́n ti ṣe àìmọye fíìmù on the 21st of December ní birthday tiwọn náà ọjọ́ yìí gangan náà pé 71 years of age happy birthday to you. Bákan náà dẹ̀tí ni mo tún rí American singer and songwriter and actress kan náà Jordan Spark àwọn náà ṣọjọ́ ìbí 22nd of December òun náà pé 30 happy birthday to you. And songwriter Teniola Akpata àbúrò ní ọlá náà ní Tenny Entertainer on the 23rd of December òun lọ́jọ́ ìbí wọn happy birthday to you. Bákan náà dẹ̀tí ni mo tún rí American actress TV host, actor and entrepreneur Susan Lucy on the 23rd of December. Ó ní màmá yìí pé 73 years of age. Happy birthday to you, ma. Bákan náà dẹ̀ tí mo tún rí English singer, songwriter and television personality Lucy Williams of December. Ọ̀nà ṣọjọ́ bí ọdún ìgangan náà pé 8 years of age. Happy birthday to you. Bákan náà dẹ̀ tí mo tún rí British actor producer kan náà Kate Harington ẹni yìí onísinimá ìlú òyìnbó ni àwọn náà ṣọjọ́ ìbí 26th of December òun náà pé 33 years of age. Happy birthday to you. Bákan náà dẹ̀ tí mo tún rí Nigerian actress screenwriter and director Mama Ṣọlá Ṣóbọ̀wálé àwọn náà ṣọjọ́ ìbí King of Boys nìyẹn Mama King of Boys àwọn náà ṣọjọ́ ìbí happy birthday to you, ma. Bákan náà dẹ̀ tún ni mo tún rí Nigerian actress movie producer kan náà Bíọ́dún Òkèowó tí àdàpè wọn àwọn èèyàn tó máa ń pè wọ́n ní ọmọ bọ̀tí wọ́n ṣọjọ́ ìbí 26th of December wọn náà ṣọjọ́ ìbí happy birthday to you. Bákan náà dẹ̀ tí mo ti rí beautiful Nollywood actress kan náà screenwriter and film producer wọn làwọn náà Uche Jumbo àwọn náà ṣọjọ́ ìbí wọ́n pé 40th of December happy birthday to you. Bákan náà dẹ̀ tí mo ti rí Nigerian actress producer and Táyọ̀ Ṣóbọ́lá tí wọ́n á mọ̀ sí Ṣótáyọ̀ Àgàngà àwọn náà ṣọjọ́ ìbí 28 làwọn náà pé 34 years of age ọ̀nà pé níjọ́ yẹn happy birthday to you. Bákan náà dẹ̀ tí mo tún rí Nigerian singer songwriter and dancer bó tẹ̀ ṣe pẹ̀lú òyìnbó òun náà fi ṣe ibùgbé nísìn Akínmáyọ̀kún Òwútúnmilà tí mo wá mọ̀ sí Mr. Méjì àwọn náà ṣọjọ́ ìbí 28th of December òun lọ́jọ́ ìbí wọn happy birthday to you. Mo tún rí Nigerian rapper hip hop recording artist actor Mavin Ejiofor tí mo wá mọ̀ sí Lil Biz àwọn náà ṣọjọ́ ìbí 30th of December òun náà ṣọjọ́ ìbí wọn happy birthday to you. Bákan náà dẹ̀ tí mo tún rí British actor kan náà David John Law wọ́n ṣọjọ́ ìbí 29th of December òun náà pé 34 years happy birthday to you. Bákan náà dẹ̀ tí ní ẹni gangan ní ọjọ́ ìbí popular Nollywood actor producer and singer Ọdúnládé ọmọ Adékọ́lá onílọ́jọ́ ìbí wọn 31st of December òní ọjọ́ ìbí happy birthday to you sir your excellency. Bákan náà dẹ̀ tí ni mo tún rí my honourable kan náà Nollywood actor ọmọ òṣèré ni wọ́n òṣèré làwọn náà Nollywood actor and producer ọmọọba Fẹ́mi Adébáyọ̀ happy birthday to you my honourable ìlọ́jọ́ ìbí tiwọn happy birthday to you sir ìgbọ̀dún ọdún kan mi ò mọ̀ wáyé táwọn dádì méjèèjì tó ṣe jẹ́ ọjọ́ kan náà àwọn méjèèjì náà dẹ̀ máa kópa takuntakun nínú sinimá more grace lágbára Ọlọ́run. Ẹni tí máa fi káàdì ẹ̀ ńlẹ̀ English actor òun náà ni Saben Clinton òun lórúkọ ẹni yìí ẹni lọ́jọ́ ìbí tiwọn náà ẹni náà pé 76 years of age ẹni gangan òun náà pé náà ọjọ́ bí yẹn ẹni tí ẹ jẹ́ ká gbóni díẹ̀ náà tí n bá padà dé máa dágbére lórí ètò ṣùgbọ́n ẹ jẹ́ ká gbóni díẹ̀ náà mú padà bọ̀. Fana, Papa,
ètò wàtímẹ̀tì náà ní pẹ̀lú ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ Lady náà ni mo kí kàbọ̀dà sórí ètò pẹ̀lú orin Zlatan ìbílẹ̀ Bọ́láńlé ọ̀nà mo fi ń dágbére fún tètò fún ọdún 2019 fún tèní kí n bá ní pé kí n wo gbogbo nǹkan tí mo ti sọ síwájú mo sọ̀rọ̀ nípa Nigerian comedian àwọn tó welcome bouncing baby girl mo ti sọ̀rọ̀ nípa Nollywood actor Desmond Elliot àwọn àti àwọn celebrate 16 years wedding anniversary mo sọ̀rọ̀ nípa àwọn Big Brother Naija housemates Gideon and Kefe Nigerian musician Abolore Akode Nice àwọn àti ìyàwó wọn tó ṣègbéyàwó white wedding wọn lánàá ṣùgbọ́n traditional wedding ní ọjọ́ on the 26th of December ọ̀nà ṣe mo ní sọ̀rọ̀ nípa DJ Cuppy tó ń fi ṣe gift fún manager àwọn Elizabeth mo sọ̀rọ̀ nípa first list highest paid entertainer 2019 mo ti sọ̀rọ̀ nípa Casey àwọn àtẹ̀gbọ́n wọn Imo Johnson àwọn àti ọkọ wọn tí wọ́n expect baby number 4 mo ti sọ̀rọ̀ nípa Davido táwọn náà há 1 million naira fún èèyàn méjì ní orí stage ní on the 27 mo sọ àwọn tí wọ́n ṣe concert mo ti sọjọ́ tán ṣe mo sọ̀rọ̀ nípa Nollywood actor Richard Mofe-Damijo àwọn àṣà wọn tó celebrate 19 years wedding anniversary ní Ọláníyan Nollywood actor tó ń gba ìmọ̀ ìjìnlẹ̀ ní FUTA mo dẹ̀ ti sọ nípa Nollywood actor tó ṣaláìsí Samuel Akínpẹ̀lú Alábíyẹ̀lò tó ń jáde láyé náà ní 22nd ẹ̀yin tèmi mo fẹ́ fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ yín Yorùbá ní bí wọ́n bá ṣe ní lóore tí yóò bá dúpẹ́ á dàbí gbà pé ọlọ́ṣà tó kó ní ẹrù lọ tó ṣe
ẹ̀yin mọ́mì mi ẹ̀yin dádì mi lẹ ṣáà máa ṣe èmi tí bá ṣe ń jù wá ẹ ṣé gan. Thank you so much for your time, for your time, for your time you're taking to watch this program since the moment we start 2019, all the way from January, February, March, April, May, June, July, August, September, October, December, títí parí tá fi parí December tá fi parí 2019. Appreciation mi tí bá ní kí n máa kà àwọn èèyàn tí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ilẹ̀ akún mọ́mì mi Àbíkẹ́ Kọ́hìndé, mọ́mì mi Ọmọlọ́lá àpò àwọn èèyàn pọ̀, mọ́mì mi JP Abímbọ́lá JP, dáàdì mi kan náà wà àwọn kódà èrò pọ̀ rẹpẹtẹ àtàwọn silent listener tí wò tiẹ̀ kí sọ̀rọ̀ àìmọye èèyàn ló pọ̀ tí bá ní pé kí n máa ka ilẹ̀ aṣú ilẹ̀ amọ́ fún ẹ̀yin fans mi tẹ̀dúró tì mí 2019 yìí. May God bless you all. I appreciate you. Mo appreciate yín gan o. Inú mi máa ń dùn tí bá wò yìí. Ẹ̀yin tèmi a ti ṣe 2019 náà ni. Ẹ jẹ́ ká jọ ṣe 2020 kó dùn kí gbọ́gbọ́ kan sí. Owó tẹ́ ti mú owó tẹ́ ti fi ra bóyá dátà ni àbí wifi ni tẹ́ fi ń wò mí tẹ́ fi ra owó tí bóyá mobile kìíní lẹ̀ ń lò ni àbí bóyá fóònù lẹ̀ ń lò. Wọ́n tẹ́ bá ń lò owó tẹ́ ṣàfihàn dátà sí Ọlọ́run ò ní jẹ́ kí àpò yẹn gbẹ lágbára Ọlọ́run. Àbójútó olókun àbójútó ọlọ́sà Ọlọ́run á bùkún yín more and more. 2020 yìí is going to be our great year, our year of testimony. Mo really appreciate it. May God bless you all my fans. Without you there is no me. Tí ò bá sí yín kò sí mi kò tí ya wẹ́dà kò ní gbọ́dọ̀ wá lẹ́yìn kí n wá appreciate ẹ̀yin tèmi. May God bless you. Ilé yín ò ní dàrú, ilé yín ò ní jóná. Mo bá díẹ̀ parí ìdùnnú lẹ máa fi parí ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ̀yin tèmi ẹ jẹ́ ká wá rọra ṣọdún. Ṣé àwọn pé cross over night yẹn ẹlòmíà lọ sí church àti church darí sí club, ẹlòmíà lọ sí club àti club darí sílé. Ẹ jẹ́ ká ọ̀rá wà jẹ́jẹ́. Ẹ̀yin tèmi ní Nàìjíríà àti nílùú òyìnbó ara rẹ̀ la fi bẹ̀rẹ̀ ọdún yìí, ara rẹ̀ náà la máa fi parí lágbára Ọlọ́run. Gbogbo tá a wá ń wò tá à ń wò pé to do list mi gbogbo nǹkan tí mo ní máa ṣe 2019 kò máa bọ́ sí 2020 yẹn ó máa ṣe lágbára Ọlọ́run. Ọdún ìgbéga, ọdún ìyanu, ọdún àánú, ọdún ìbùkún, ọdún orí ọ̀fẹ́ ló máa jẹ́ fún wa lágbára ọmọ lágbára Ọlọ́run. Tí wọ́n máa dágbére lórí ètò fún tẹ́yìn bá ṣe enjoy program ẹ̀yin ẹ má wọ̀ tí má ṣe rọra parí yẹn ẹ kàn ra tẹ play button ẹ má láǹfààní láti gbọ́ gbogbo nǹkan tí mo ti sọ síwájú sí. Ẹ láǹfààní láti wò wá lórí website wa www.ibileradio.com. Ẹ láǹfààní láti download TuneIn Radio neither Apple phone lẹ́lò ni àbí Android ni ẹ̀yin download ẹ search fún TuneIn Radio. Tẹ́ bá search ẹ̀ tán tẹ́ bá ti download ẹ wá search fún Ìbílẹ̀ Radio ń bẹ̀ ẹ fọ́ favorite wa ẹ máa láǹfààní láti máa gbọ́ wa. Bákan náà ẹ láǹfààní láti wà lórí YouTube yẹn lọ search fún Ìbílẹ̀ Radio ń bẹ̀. Bákan náà dẹ̀ tún ní ẹ láǹfààní láti follow wa lórí Instagram Ìbílẹ̀ radio_TV_station_UK. Bákan náà dẹ̀ tún ní ẹ láǹfààní láti follow wa náà lórí Twitter. Bákan náà ẹ follow wa lórí Twitter ẹ dẹ̀ follow wa náà lórí ibi tá a ti sọ Ìbílẹ̀ Radio Nigeria, Ìbílẹ̀ Radio Tiwantiwa, Ìbílẹ̀ Radio fan page. Ẹ dẹ̀ má gbàgbé next year ẹ jẹ́ ká tún jọ ṣe kó tún dùn. Ẹ pè wá fún ìpolówó ọjà +44 74 24 72 8743. Ẹ pè wá sórí nọ́mbà wa yẹn. Ẹ lè send WhatsApp message sórí mẹ́ta tí bá fẹ́ bá mi sọ. Ẹ pè mí sórí nọ́mbà mi 08029041065. Ẹ̀yin tèmi ẹ jẹ́ máa ṣe lè ní dédé ṣíbí fún tèmi. By the time tí máa wá ní next week ẹ̀yin ni mo máa bá èmi náà máa wá lágbára Ọlọ́run àti máa kíra wa happy new year gangan bẹ́ẹ̀ yẹn mo rí àwọn mọ́mì mi Àbẹ̀kẹ́ Kọ́hìndé wọ́n ní àmì ẹ ṣé gan àwọn mọ́mì mi nìyẹn àwọn mọ́mì mi dáadáa and my colleague my wonderful colleague Afa Abdulaziz ẹ ṣé gan sà àti mọ́mì mi náà mọ́mì mi tèmi ṣé gan ma ẹ ṣé gan. And I want to appreciate my wonderful CEO Tony Ìbílẹ̀ Radio
ìyá àbàdàn authentic. May God bless you ma. Ẹ máa pẹ́ fún wa lágbára Ọlọ́run. Màmá tó kó wa jẹ nìyẹn. Àwọn náà darí wa ẹ̀ẹ́dẹ̀ ní darí wa sínú igbó lágbára Ọlọ́run. Ẹ máa pẹ́ fún wa lágbára Ọlọ́run. Àwa náà àdẹ́ lè pẹ́ fún yín lágbára Ọlọ́run. Ẹ ṣé gan fún time yín tẹ take léni tó bá di by the time wọ́n máa fi di 12 anybody tó máa ṣe bábíkú ẹjọ́ ẹ ṣáà bá fi síwájú fóònù yín ẹran wù mí jẹ ẹjọ́ ẹgbẹ́ran síbẹ̀ o mo fẹ́ jẹ ẹran kò yẹ yín bẹ́ẹ̀ yẹn ẹ bá mi ṣe bábíkú síwájú fóònù àbí bá jẹ́ bá mi kó síwájú fóònù adé ọ̀dọ̀ mi kò yẹ yín bẹ́ẹ̀ yẹn ọdún ayọ̀ la máa ṣe ọdún ilé tá à ń wò yìí ọdún àánú ló máa jẹ́ lágbára Ọlọ́run ó dàbọ̀ see you all next year happy new year happy new year to you all my fans ó dàbọ̀.